Ọlọ́run ti bá mi ṣe lónìí. Ọgbọ́n gbára dúró. Nígbà Jésù kù sílẹ̀. Ọgbọ́n gbára dúró jẹ. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀. Ọ̀dọ̀ bẹ lónìí. Olóòmù. Ewu lọ tó náwó yìí. Èmú yí tánu. Èmú sátánù. Èmi ló sì yọ. Ṣé adìyẹ ya sàkàrà tó jí gbé? Olú-Ọmọ. Bùnà ọjọ́ wo lọ́ọ́ yí padà gan-an? Ọjọ́ wo lọ́ọ́ yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀rí tó ń wúlò tójúmọ́ ẹ̀? Olú-Ọmọ wọ́n nínú ìwé. Èmi ni kìí ṣe wọ́n ládìyẹ ni. Sẹ́mi mo ládìyẹ. Ẹ bọ̀ jà ó. Mọ̀ ní mi lára. Ṣé wọ́n lọ ní ni? Ìyá sàkàrà kó ládìyẹ. Wọ́n. Gbàgbọ́ sàdìyẹ tó bá sàkàrà. pa wọ́n gbé bá bilẹ̀ ní sùúrù. Sí ọ̀hún nínú ìwé òfin Mósè. Ó ní pé ìwọ má ṣe sojú òkòrò sí nǹkan tí ò ṣe tiẹ̀. Nǹkan ọ̀bàlà kejì má sojú òkòrò sí Olú-Ọmọ. Ọlọ́run sọ wípé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Bí òun ṣe kó ronú pìwàdà kó òun ẹ̀ṣẹ̀ rẹ̀. Ronú pìwàdà Olú-Ọmọ kó òun ẹ̀ṣẹ̀ rẹ̀ lónìí. Ronú pìwàdà. Sọ́rí gbogbo wàásù àti wàásù yọ dálẹ̀ bẹ́ẹ̀rẹ́ bẹ́ẹ̀ yìí. Orí kí ni ká dìmú nínú ẹ? Inú mi á dùn. Gbogbo jẹ́ kó kọ́kọ́ dùn nìyẹn inú náà. Jẹ́ ń dùn. Olú-Ọmọ wo. Ọgbẹ́ mi ni mo rí dìmú níbẹ̀. Kí ló dìmú? Ọ̀rí inú mi dùn wí fìlà mi ọ̀fẹ́ sí kódà yòókùlé. Ọwọ́ náà wíwo ìfẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ó já sí pé ènìyàn bá dẹ́ṣẹ̀ kí ní tètè kú nu o. Ọlọ́run wa mo ṣe wo. N bá kò yí báyìí ó ti lè gbé mi. N bá kò yí ó ti lè gbé mi. Ní sùúrù. Àwọn náà ìfẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Sọ̀rọ̀ kan fún ọjà sọ fún lónìí. Ẹ wo ẹyin ọ̀rẹ́ mi. N bá kò nìyẹn tó tẹ́lẹ̀ wo bí ká jẹ. Ọlọ́run fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ kan sọ. Kájọ Wo bí kò sí pọ̀ ní kú ní Àìtọ́ ti wọ́n lọ ìfẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ẹ wọ́n bò bọ̀dá mi. Ajáde yẹ. Wo bí màá lọ sọ fún ya. Ìyá sàkó. Fáyítọ̀. Èmi ni sọ. Fáyítọ̀.